Àkànbí ọmọ olódò sledgehammer bàbá mi ó yà gbé fún jẹun sókè sọ́nà náà ṣóńgà ṣó a máa jẹun sókè bàbá ti ń jẹun sókè tó máa jẹun sápò a máa jẹun sókè sẹ́ẹ̀ a tún máa jẹun sápò àsìkò jẹun sókè jẹun sápò láwàá yìí Buhari yẹn ẹ fẹ́ bá Sunday olórí àwọn wèrèrè o no more exportation of cocoa àwa la máa gbin cocoa wa àwa la máa tà ẹni bá fẹ́ mu kọ́fì kó máa bọ̀ wá ra cocoa ńlẹ̀ Yorùbá owó cocoa làwọn bàbá wó lọ́wọ́ wọ́n fi kọ́ àwọn cocoa house wọ́n fi kọ́ àwọn ilé kinní kan àwọn ilé kinní kan àwọn tàbí sí free education owó cocoa ni epo kò tí ì di wàhálà epo ẹ ti gbọ́ pé sáwọn èèyàn gbọ́ nǹkan tí mo sọ mo fẹ́ sáré ṣe èké fún yín ni o sáwọn èèyàn gbọ́ nǹkan tí mo sọ epo lóògùn state ọtí kan bẹ̀rẹ̀ sí ní ìwà sáwọn èèyàn gbọ́ nǹkan tí mo sọ epo crude oil ilẹ̀ Yorùbá wọ́n ti ní kán bẹ̀rẹ̀ sí ní ìwà ọmọ olódò dẹni sẹ́ Àkànbí ọmọ olódò sledgehammer wọ́n ti ní kán bẹ̀rẹ̀ sí ní ìwà epo tiwa náà àwọn ọmọ náà ti rí epo wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní wà nǹkan wa ká máa lò fún ara wa ẹ bá yẹ káwọn èèyàn kan gbọ́ nǹkan tí mo sọ bá mi share fídíò ẹ bá mi like ètò yìí tẹ̀ ẹ bá yẹ káwọn èèyàn kan gbọ́ mo lórí òde sí ní ká máa wà fún ara wa. Ondo náà ní epo kódà Lagos State ní epo ó ti ní ẹ wá ní Nàìjíríà ò tí ì pín Nàìjíríà ti pín Tinubu ti sọ pé o ò ṣe ò jẹ ni no more monkey dey work baboon dey shop. If baboon no work, you no go shop. Monkey go work, monkey go shop. Baboon go work, baboon go shop ni. Gas wà ní Ogun State. Ó wà ní Lagos State, ní tí ọmọ wà ní Kwara. Gbogbo everywhere láti ní gold, àní diamond, àní everything. Àkànbí ọmọ olódò sledgehammer. Chocolate, God bless you. Àmọ̀ ṣe chocolate ńlẹ̀ wa, àmọ̀ jẹ chocolate gbogbo yín ó di pẹ̀tà. À jẹ chocolate ti débi wípé gbogbo yín wá bá wọn mẹ́sẹ̀rì ni àmọ́ mu kọ́fì àmọ́ jẹ chocolate kò oríṣiríṣi àmọ́ tí kòkó ṣe mo sì jẹ́rìí àwọn ọmọ Yorùbá wọ́n bá mú kinní kan báyìí wọ́n máa transform ẹ̀ sí nǹkan oríṣiríṣi ni nǹkan oríṣiríṣi nígbà tí kò yẹn ṣe kòkó àmọ́ kódà a lè mọ̀ ṣe pátá táwọn ọ̀rọ̀ mọ̀là kòkó alámọ̀là kòkó plantain ẹ̀rùn àmọ̀là plantain ṣáwà àmọ̀là kòkó àwọn máa ṣe é ní ti pẹ̀lú kòkó wa àwọn máa wá ipò wa ẹgbọ́n kan tí Buhari sọ ń gbà yẹn wípé blood of baboon ó máa ẹ̀jẹ̀ àwọn baboon máa ṣàn so monkey dey work baboon monkey no work you no go shop if baboon no work baboon no go shop monkey go work if baboon go shop kò sí yẹn mọ́ kòkó is good for our brain God bless you àwọn fans mi wọ́n lọ sí school mi kàwé àwọn fans mi wọ́n ka kí ni ẹ bá mi kọ́ àwọn tẹ́lẹ̀ fi kòkó ṣe ẹ bá mi kọ́ àwọn tẹ́lẹ̀ fi kòkó ṣe kòkó is good for our brain máa fi kòkó ṣe ẹ ti dá wèrè bọ́dà mi sọ̀rọ̀ sókè àtẹ́wọ́ fún Àkànbí ọmọ olódò sledgehammer. Ìgbòho fọ́ìsì ẹ̀ lásán tí Ìgbòho bá kàn sọ̀rọ̀ ká lásán àwọn tó bá sọ̀rọ̀ ń pa wọn wọ́n á ti máa tọ̀ sára àwọn tí Ìgbòho bá kàn sọ̀rọ̀ ń pa wọn lásán wọ́n á ti máa tọ̀ sára tó náà mọ̀ pé ntẹ́lẹ̀ ìgbà sọ gbogbo òwe ìròyìn kò sí ìwé ìròyìn tí ò ní gbé yàtọ̀ fáwọn tí ó sọ̀rọ̀ jẹ́ pé nínú yàrá wọn lásán wọ́n á ti sọ̀rọ̀ tẹ́gbọ́n táwọn bá ti pé ìwé ìròyìn tí ò ní gbé yàtọ̀ fáwọn tí ó sọ̀rọ̀ jẹ́ pé nínú yàrá wọn lásán wọ́n á ti sọ̀rọ̀ tẹ́gbọ́n táwọn bá ti pé press láti wá gbé kinní yẹn kò síbi tí lóyìn yẹn lọ ṣó wàá fi bú wọn àdẹ fi yọ wọn ìgbà ló nígbà ń lò ìgbàgbọ́ ló dé ń sìn kéèyàn sọ̀rọ̀ kí gbogbo ayé dẹ̀ gbọ́ Ọlọ́run ló ń pin Ọlọ́run ló ń. ẹ wo ilẹ̀ wa ẹ wo bí wọ́n ṣe gbọ́yìn ti gbẹ́ ilẹ̀ ẹ wo bí wọ́n ṣe ilé Ifẹ̀ lẹ́wọ̀ yẹn o ilé Ifẹ̀ nìyẹn o ẹ wo bí wọ́n ṣe ti gbẹ́ ilẹ̀ tílẹ̀ ti jì wọ́n bẹ̀rẹ̀ sí ní wá àwọn nǹkan wa òun pa yín wo ayé yẹn á yẹ ẹ wo odò national park ẹ wo ní omi tí wọ́n gbà kọjá yẹn ẹ lórí àwọn omi táwọn sójà gbà kọjá yẹn ẹ wo omi yẹn tó wà ní tourism ó tó káwọn àwọn òyìnbó kọ́ máa wá wò ó kọ́ máa jókòó sí tiẹ̀ ká máa gbowó owó máa ra tíkẹ́ẹ̀tì wọn fi wá sí ìlú wa ìṣòro olórí a máa fi kọ̀kọ́ ṣe
Okay, cocoa good for cholesterol. Ẹ ṣe gan ìyá mi. A máa fi kòkó ṣe mílò àti ṣókó mílò. Ṣókó mílò, ṣókó rẹ̀ sókè. Òyìnbó ṣe nǹkan, ní kọ́ bẹ́ẹ̀ mọ̀. Ṣókó mílò, ṣókó rẹ̀ sókè. Yorùbá ṣe nǹkan o. Yorùbá ṣe nǹkan. Yorùbá ṣe kó la fẹ́ máa gbọ́ àfẹ́ gbọ́ o. Àfẹ́ gbọ́ nǹkan mọ́. Wọ́n ní ṣùgbọ́n náà máa pa ogun wọn ni. Support earth cocoa plants may help lower blood pressure. Máa lower blood pressure, slightly improve blood vessel. Ó tún máa improve blood vessel. Ọlọ́run ti pẹ̀lú wa. Function increase blood flow, reduce the risk of heart disease while combined with healthy lifestyle. Ṣé ti gbọ́? Gbogbo àwọn tó ní heart disease kí ni kòkó àṣà mọ́ mu kòkó lọ ni. Àmọ́ jẹ kòkó, ó lè wá ń kó. Àmọ́ bẹ́tẹ̀ máa jẹ kòkó, máa mu kòkó. Àfẹ́gbọ́n ọkọ̀ òun fẹ́ pa yín ni. Nítorí kọ́tìn tó wà ní Ọ̀yọ́ lásán làwọn DRC ni wọ́n fi ń fa wàhálà o. Kíní kan of Congo, Republic of Congo, wọ́n ti ń para wọn o. Ọ̀yọ́ nìkan wà níbẹ̀, ó wà ní Kwara State náà, ẹ̀yin Yorùbá. Sọ̀rọ̀ sókè ṣe yẹn, bó tẹ wáyé yín wá ṣe ni. Sunday Igboho a bá mu a máa nà pa ni, Sunday Igboho a máa bá jà wọ́n wọ̀nyí lè pè ní. Sọ̀rọ̀ jàre brọ́dà mi. Ìgbòho náà ti wà lórí queue tipẹ́. Ó ṣe àdìsá. Àbí kí lẹ sọ, Ìgbòho dẹ̀ ti ń lògbà tipẹ́. Ìgbà òdẹ̀ lè ẹ́fà ló láíláí. Àlòdọ́jọ́ ogbó nígbà ilé tí Ìgbòho ń lò yìí. Torí bí wọn bá ti wọ̀ tó bá ti dúró sí di òótọ́. Ẹ wá ń wá gbogbo ń tẹ́ fi lè bá máa yìí jẹ. Àlò pẹ́pẹ́pẹ́ nígbà táwa ń lò. A máa lò pẹ́. Bí ilé ó bàjẹ́ ó ní ó lè ní òjagun rí. Bẹ́lẹ̀ eléyìí tó ń jà yìí tẹ́ ẹ̀ mọ́ náà ń pè lógun ni. Ayé ogun ìgbà yẹn kọ́ra ń jà ń sìn ni àbábá dúró sógun ìgbà yẹn kódà wọn kò ní sẹ́kẹ̀ nìkan lẹ̀ Yorùbá tí ó kú tá a bá dúró di ogun ìgbà yẹn nígbà tí ó tí ì síjọba kò ní sẹ́ bọ́sùmọ́ sẹ́rí eléyìí tó yóò òun fọpọlọ jà yìí tó fi ń kó ayọ̀ nínú wàhálà à ń jínigbé yìí ṣé mọ̀ pé máìnì yẹn gangan náà ń dá wàhálà tó pọ̀ lẹ́ni máìnì tó ń fa wọn yẹn òun náà ń dá wàhálà ẹ wo fídíò náà ẹ wo. ẹ máa bá wa náà share fídíò tiwa náà ẹ bá wa share ẹ bá wa like ẹ bá wa follow ẹ comment ẹ ṣáà mo yín sweat lórí pé a kàn fẹ́ sọ̀rọ̀ pé kẹ́ ẹ lè gbọ́ yìí ẹ wo mo yín sweat ẹ wo mo ṣe ń sweat and page mi yìí àwọn kan ràn jùmọ̀ mo ti open page mi young life ni mo pè ìgbésí ayé ọ̀dọ́ o ni mo pè wọ́n láwọn program tá a fẹ́ máa ṣe lórí ẹ̀ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá mi follow ẹ. ẹ bá mi follow long life ìgbésí ayé ọ̀dọ́ bá mi follow ẹ jọ̀ọ́ yẹ ká support ara wa àwọn tábàjọ́ lóríire nìkan ni o ká máa support ara wa ṣẹlẹ̀ àwọn ìyá àwọn ìyá kí náà pera wọn Oòduà bí Ọ̀rúnmìlà náà pera wọn ẹni wọ́n fẹ́ pè wọlé máa pè wọlé nísìn o ẹ máa bá wa pè wọlé nísìn àwọn tábàjọ́ lóríire tábà ti rẹ́ nìkan ẹ follow àwọn èèyàn àwọn tó fẹ́ máa sọ̀rọ̀.